tún ti fẹ́ wọ ilé ńlá ẹbí ńlá ilé King Sunny Ade ẹbí yẹn la fẹ́ wọlé ni ẹ mọ̀ pé tó bá ń sọ pé wọ́n tó wà nínú ẹbí yẹn nígbà tí wà ń bẹ̀ wọn bàbá wa ti ṣiṣẹ́ gidigidi wọ́n ti ṣiṣẹ́ wọ́n ti gbé iṣẹ́ àti àṣà lára sọ pé gbogbo wọn pátápátá tó bá wà láyé pátápátá la tún máa gbé wá sójú àwòrán yẹn wọ́n ṣètò ti ṣe wọn yìí tẹ́ mọ̀ pọ́n wọn ni àwọn ọ̀rọ̀ míì tẹ́ mọ̀ púpọ̀ la máa gbé wá inú mi tẹ́lẹ̀ pé bá ṣe ń gbé wọn wá náà ẹ̀ ń kan sára sí wọn a dúpẹ́ lọ́wọ́ yín bàbá Tímì mo kí yín bàbá mi bàbá Ọlọ́jẹ̀dé mo kí yín bàbá Owóyèlá mo kí yín bàbá mi Fátókè nìbàdàn mo kí yín 1001 mo kí yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá mi àìdí tẹ̀lé wọn tí mi tẹ̀lé gbogbo wọn pátápátá àti ìmárántí gbogbo yín pátápátá ẹ wá kàn fìdílé ẹ ti dúró de ìfọ̀rọ̀wérọ̀ láti tó ti pẹ́ mo ní ẹ sinmi ẹ jẹ́ àmọ́ mi sọ̀wọ́n tó wà nílẹ̀ díẹ̀ bàbá wà bàbá ò jìnnà sádùúgbò wa rárá mo dẹ̀ ti wà lọ́dọ̀ bàbá báyìí àgbà ní bàbá nípa àdìṣẹ́ orin ijó ìlú bàbá wa tí mo fi tọ̀tọ̀ dárúkọ wọn lọ́wọ́ yìí tí sínú àpòsù ó ti wà lórúkọ Sharaffa Bello bàbá o. ẹ ṣé mo dúpẹ́ o. mo kì í sà. eléjì rẹ. bàbá mi. mo dúpẹ́ gan. ṣé ẹ máa gbọ́ ọmọ kékeré. ẹ kú àbọ̀. ẹ ṣé sà. ṣe orí ètò àwọn àgbààgbà. bẹ́ẹ̀ni àdúrà yín àgbà. ọmọdé làwa o ẹ̀yin làgbààgbà o nígbàjẹ́ bàbá ẹ mọ̀ kẹ́kẹ́ káàdì ìṣèfọ̀rọ̀wérọ̀ lọ́dọ̀ tó ti pẹ́ díẹ̀ náà. bẹ́ẹ̀ni àmọ́ lọ́run ti ní ẹ̀ní yìí gangan ni. àìsìkò tó Ọlọ́run lójú. bẹ́ẹ̀ni ẹ ṣé bàbá olólùfẹ́ yín pọ̀ o wọ́n ní àti ní bàbá Sharaffa Bello lọ́wọ́ mi kankan àti ní àmọ́ gbọ́dọ̀ wá tó rí nígbà tí èjì rẹ̀ wọ́n wà bá wa bàbá rẹ o bàbá ẹ kí gbogbo wọn tó ti ń retí lórí ètò sọ. mo kí gbogbo àwọn olólùfẹ́ wa ní Nàìjíríà lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbà àti àwọn tí wọ́n wà ní òkè òkun lọ́hùn mo kí gbogbo yín o ẹ̀yin tẹ́ wà lókè òkun ire ayọ̀ lẹ máa bá padà sílé o nítorí pé Sunny kọrin kan nígbà kan ó ní ilé o làbọ̀ sinmi oko ilé o làbọ̀ sinmi oko gbogbo ẹ̀yin tẹ́ wà lájò ẹ padà wálé láyọ̀ àti àlàáfíà Jésù Olúwa wa. nígbà wo ló wá ṣé bẹ́ẹ̀ ṣe wá darapọ̀ mọ́ ẹgbẹ́ King Sunny Ade nìyẹn bó ṣe di pé darapọ̀ mọ́ ẹgbẹ́ bí mo ṣe darapọ̀ mọ́ wọn nìyẹn. gbogbo wọn tó fi dá wà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ ńkọ́ bàbá orchestra. ìyẹn ni mo ṣe ń sọ wípé tí mo wà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀. lọ́dọ̀ wọn kó tó di pé wá sọ́dọ̀. a ṣe mọ̀ pé mo ti close chapter yẹn ìyẹn ti dúró síbẹ̀ yẹn nìyẹn nítorí pé mi ò lè padà mọ́ nítorí pé Sunny àwa yẹn ìgbà tó ṣẹ̀ṣẹ̀ tún recruit wa ni torí àwọn tí wọ́n ìjọ ń play bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjà dé láàrin wọn. ọdún wo lè ń sọ yìí bàbá. ara wọn ní 69 lèmi ń sọ yìí o. so àwọn ta làwọn tẹ̀ ń sọ yìí pé ọjọ́ recruit papọ̀ ta ni yín ta ni wọ́n. àkọ́kọ́ náà àwọn old boss wà ń bẹ̀ tó jẹ́ Fọlọ́nṣọ́ Òní Bello Ajílẹ̀yẹ ó wà ń bẹ̀ then kí wọ́n ṣe ń pe Michael Babalọ́lá àwọn tẹ̀ bá ń bẹ̀. àwọn tí a bá ń bẹ̀ àwọn yẹn nìyẹn then àwa tí dàbẹ̀ tó ṣe tún dé èmi kí wọ́n ṣe ń pe Délé Àkàndé lájẹ́ kì í ṣe pé wọ́n pọ̀ náà rẹpẹtẹ náà so èmi Délé Àkàndé láti jẹ́ kíní ló lo àpàlà Túndé Àlàdé ló lo àpàlà ara àwọn old boys ni mo bá àwọn yẹn náà ń bẹ̀ lẹ́yìn yẹn kò sí mọ́. gbogbo àwọn tó bá wá tẹ̀ ń dárúkọ yìí létà lọ́sẹ̀ wájú. létà kí ló ṣe ń pe Abíọ́lá Abíọ́nà kí ló ṣe Owómóyèlá bàbá Tímì nǹkan kí ló ṣe ń pe bàbá yìí náà Moses Ọwáyẹyẹ ọkàn gbogbo yẹn lẹ́yìn kíní náà ti kúrò nìbàdàn Ìdòwú Animáṣàhùn náà ti wá sí ọ̀dọ̀ wa so a ṣe gbà wọ́n nìyẹn so ṣe wá rí ti ọ̀rọ̀ ti Túndé Àlàdé yẹn tá a bá lọ síbi play a ti yó a sá ti dé tó pé bí ìgbà tí so bá ṣe ń play tó ohun yẹn ló dàbẹ̀ ni pé ó jẹ́ kínní God so good ó dàbí pé Fọlọ́nṣọ́ Òní náà ló fa Tìámíù. ẹ̀yin ọkàn ni bàbá Tímì wà ń gbà ẹ̀yin ìrántí ẹ̀yin olórin kan náà lọ́wọ́ à ń gbà. lòun náà wà ń gbà yẹn ló fà á wọlé tó kàn lù báyà wà ní Bánúsọ inn ní Èkó ń gbà yẹn Sunny Q clock Bánúsọ inn ni
so kó tó di pé a wá yí padà sí Sunny Q Club ló dé ló kàn lù báyìí mo ní chairman eléyìí lágbára o eléyìí ò gbọ́dọ̀ lọ́mọ ó ní so lọ́rọ̀ kan ṣá bó ṣe di pé ìyẹn bá wa play nìyẹn bóyá after 5 years ṣá ni kìnìdé Rasaki ọmọ aládòkun ọwọ́ bàbá lọ ti wá. nìyẹn náà dé so tíyẹn náà tó ń so gbogbo ẹ̀ wá ṣe jọ́mjọ́m torí kò sí backing tẹ́tẹ́lẹ̀ bẹ̀tìgbà tó dé gbogbo ẹ̀ tún music tún change so from there bí gbogbo nǹkan ṣe ń ó ń dùn láàrin bó ṣe ń dùn. rẹ́kọ̀dù lẹ́kọ̀ọ́kọ́ jọ pọ̀ pẹ̀lú KSA nípa ẹ̀kọ́ bá wọn ṣe rẹ́kọ̀dù àti pé tó rẹ́kọ̀dù gbọ́dọ̀ tẹ́ bá wọn ṣe tẹ́ bá rọ́tọ̀ wọn tẹ́ fẹ́ kàn bẹ̀ mọ́ra wọn dẹ́ni iṣẹ́ wo lẹ́yìn ṣe bẹ́ẹ̀sì náà lẹ́ ń ṣe ẹgbẹ́ àwọn bẹ̀sà. jìtá bẹ́ẹ̀sì yẹn náà òun náà ni play so rẹ́kọ̀dù tí mo kọ́kọ́ bá wọn ṣe ní pé nítorí pé àwọn ti ṣe first record kọjá wọ́n ti ṣe rẹ́kọ̀dù tó bíi mẹ́ta bíi mẹ́ta kó tó di pé àwa débẹ̀ lára first record tí wọ́n ṣe tẹ́ bá wo ẹ̀yìn bọ́ọ̀sì Sunny ẹ rí tí wọ́n kọ aláàánú ni bàbá olúbùkún ni bàbá aláàánú ni bàbá olúbùkún ni bàbá òní first record Sunny lẹ́yìn wọ́n tún wá ṣe kan lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kan náà ṣe challenge ẹ mọ̀ challenge Sunny Ade lọ sọ́dọ̀ lọ wòran Sunny Ade lọ sọ́dọ̀ lọ wòran lẹ́yìn lèmi wá débẹ̀ so ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ ń béèrè kankan lẹ́ẹ̀kan rẹ́kọ̀dù wo lẹ́yìn kọ́kọ́ bá wọn kópa. rẹ́kọ̀dù tí mo kọ́kọ́ bá wọn ṣe ni pé a bẹ̀rẹ̀ látòrí Sunny ti dé o ẹ̀sìn mi ariwo pẹ̀lú àgbàjà lẹ́yìn yẹn a tún lọ sórí ayẹwa o Jésù àdàbà ewé a kúrò lórí yẹn a ṣe Ògún kíni ẹ̀rọ kílò Ògún jẹ ajá kọ̀ọ̀kan a ṣe lẹ́yìn yẹn la wá ṣe wọ́n lọ́mọdé ò mẹ́la ó lóun fẹ́ là á kátàkátà lẹ́yìn yẹn a ṣe àríyá ọdún kẹwàá ẹ̀wà bá wa jó lẹ́yìn yẹn a ṣàṣe rẹ́kọ̀dù yẹn a ṣe Ṣẹ̀yìndé bẹ́ẹ̀ rẹ́kọ̀dù tá a ṣàṣe ó pọ̀. mo fẹ́ lórí iṣẹ́ yín tẹ́ni nǹkan tẹ́yìn ń ta lórí stage fún ara alẹ́ kí ni nǹkan tẹ́ ń ta yẹn kí ló ń mú wá sí inú rẹ́kọ̀dù adùn wo ló ń fi sí kí ni báwo lẹ́yìn ọmọ ẹgbẹ́ tó kù báwo lẹ ṣe ń dàrú ìbáṣepọ̀ yín buhari alẹ́ ìgbà tẹ̀ ń ṣe láìfì o yálà ní rẹ́kọ̀dù ni o ẹ sọ nípa báàsì tẹ̀ ń ta yẹn báwo ni input wo ló ní sínú rẹ́kọ̀dù àti music. ẹ ṣe nǹkan tó ní ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ò ní backing nípa ti tíìmì kò lẹ́ni tó ń play backing fún bass tèmi ń play yẹn ló dúró gẹ́gẹ́ fún backing fún Tiamiyu. tó jẹ́ pé gìtá nìyẹn àbí. ok a ṣe rẹ́kọ̀dù kan tó ní kí lórúkọ rẹ́kọ̀dù náà o kí ni ó wà fi ìgbín èmi mo play kí ni ó wà fi ìgbín ṣe àwòdì òkè tó wò kára ń kọ ọ̀rọ̀ tí mi àwa gbé kí ni wọ́n gba pìndínjẹun Abdul Sharaffa ọlọ́run ń bẹ dìndíndín so à ń báàkì ara wa. wọ́n ṣe kó bóyá lò nìkan lọ́ lè fi ṣe wọ́n lè fi gìtá náà fi ṣe. gìtá náà yes so lẹ́yìn ìgbà tí lẹ́yìn yẹn ni ọmọ ìdè ọmọ aládòkun gbà tó dé èmi náà padà ní rest of my díẹ̀ lórí kinní yẹn Sunny ṣe rẹ́kọ̀dù kan nígbà kan tó ní ókè kinní kan ó ní ẹ pé Sharaffa Bello mi o kó fi bass dá wa lára yá ó di wẹ́ẹ́kì nǹkan tèmi play nínú ẹ̀yẹn ni pé ọlọ́mọ ló máa rọ̀já ẹlẹ́lẹ́tù rẹ̀ so mo ìrá àwọn tó bá rí mi tà sí ọlọ́mọ ló máa rọ̀já èmi à ní kìnnìkan so bó ṣe máa ń pè mí nìyẹn. kí ni ìyàtọ̀ yín àti ẹni tó jẹ́ gìtá nọ́mà àmọ́ kí gìtá wà kí ni ìyàtọ̀ yín tẹ́ bá lè wà lórí stage. ẹ ṣe rí ìyàtọ̀ wa ni wípé
gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa ó dàbẹ̀ pé kéèyàn máa ṣe bẹ̀ kó má fi magi sí kó má fi iyọ̀ sí kó má fi kọ́rí sí ṣẹ̀rí ńgbà tí àwọn yẹn dé táyé wọlé táyé yẹn ó ń play tẹ́nà lẹ́yìn yẹn òhìrì ṣé òhìrì dé yẹn náà tún páàkì tẹ́nà so ṣé mọ̀ pé ó ti ń kún bọ̀ so àwọn ìyàtọ̀ tó wà nínú kíní yẹn so kíní yẹn ò dúró lórí kó máa kàn dún gbùgbùgbù nìkan náà gbogbo ẹ̀ yọ lóríṣiríṣi ó yọ lóríṣiríṣi. bàbá bọ̀bù ńkọ́ aládé níyì àjọ ṣiṣẹ́ pọ̀. àjọ bọ́ọ̀bù ṣíwájú òhìrì dé ìgbà tí ṣẹ́gun lọ ni a gba bọ́ọ̀bù òhìrì lágbá bọ́ọ̀bù aládé níyì ni bọ́ọ̀bù aládé níyì dé bọ́ọ̀bù aládé níyì pẹ̀lú bọ́ọ̀bù òhìrì ọ̀rẹ́ ni wọ́n torí pé bọ́ọ̀bù òhìrì ó wà lọ́dọ̀ fẹlá nígbà yẹn bọ́ọ̀bù ló fa bọ́ọ̀bù òhìrì ló fà wá sí ọ̀dọ̀ wa. owó tẹ̀ ń gbà lórí stage díẹ̀díẹ̀ so ó jẹ́ kó tó mi ná. tó òun lẹ fi ṣerú nǹkan tẹ ṣe yẹn. bẹ́ẹ̀ni. àmọ́ ní ti royalty tẹ sọ yẹn kí lẹ wá padà sọ fún KSA ní meeting tẹ wà yẹn nígbà tí ẹ tẹnu bọ̀rọ̀ tán nígbà tí ẹ tán ṣe meeting tẹ ti ṣàlàyé fún ẹ̀ra mọ́tò ẹ̀ra gbogbo ẹ̀ ṣé ìyẹn lẹ sọ fún pé tẹ fi kúrò ni. mo ní royalty gbà kò sí pé kinní kan rèé kò sí anything ẹ wo commander àwọn commander Volkswagen náà kọ́kọ́ gbà lẹ́yìn yẹn wọ́n tún á gba mọ́tò kan dàsú lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ yẹn wọ́n tún gba dàsú. àwa ò ní ó ń yọ owó ọ̀nà gbowó yẹn o. tó bá tiẹ̀ ń gbà tó bóyá ọgbọ́n tó fi ń ṣe kí ni dé tí ọ̀gá ti wà òṣèré kó tí ò lórí ọgbọ́n yẹn tó jẹ́ pé mòlú ẹ̀ làwa mú kiri ṣé ọ̀rọ̀ mi yẹn yé yín sìn àtún lè rìn títì Sharaffa Bello ló lọ yẹn máa gán mòlú ẹ̀ báyìí Sharaffa Bello ló lọ yẹn. owó tẹ̀yìn pa ẹ̀ kò tó yín ra mọ́tò rárá. nígbà tí n bá fi ra mọ́tò màá tún máa nọ́ọ̀sì mọ́tò bí mo ṣe ń nọ́ọ̀sì ìyàwó tí mò ń nọ́ọ̀sì ọmọ màá tún máa nọ́ọ̀sì mọ́tò ṣé ọ̀rọ̀ mi yé yín sìn. ó yẹ kí yẹn rọrùn fún wa náà nítorí pé ibi iṣẹ́ náà sálà máa gbé wá. wọ́n jẹ́ kó mọ̀ yẹn ń gbà yẹn. lọ́rọ̀ kan ṣá wọ́n sá parí ọ̀rọ̀ yẹn fún wa níbẹ̀ yẹn jọ yẹn so wọ́n á sọ pé mo ní báàgì mi wà ní ìdí ìrókò gbogbo aṣọ mi tí mo ti di lọ ó ní kí n má wọ́rì kankan lọ́rọ̀ kan ṣá ó tún fún mi ní owó tó fò báàgì mi fún mi so bí yẹn ṣe lọ nìyẹn. àwọn bọ́ọ̀bù dẹ̀bi ní ṣe ń gbé aláya ní kájọ bẹ̀rẹ̀ ṣẹ́ ń bí ni ó tún fi wọlé. ìgbà tí wọ́n ti rí mi mọ́ nìyẹn àwọn ti wà nídìí ìrókò wọ́n ti ń báyé tiwọn lọ nìyẹn wọn àti Bob aládé ní Bob òhìrì wọ́n ti wà ń bẹ̀ yẹn. wọ́n dàbí pé bẹ́ẹ̀ yẹn náà torí gbà tán náà sọ at the end of the day náà bí bẹ́ẹ̀ ṣe lọ náà. ṣe kó wọ́ náà ni nítorí dáàdi mi sọ fún mi pé ó ní ṣé ó mọ̀ pé politician ni Abioro ni ó lóyún ní kíní kan lọ́rọ̀ kan ṣá mo ṣe padà sí ọ̀dọ̀ sàn nínú. báwo wá ní sáwọn nǹkan tẹ wá sọ ń gbà yẹn ṣàtúnṣe wá wà. mi ń bọ̀ nígbà tí mo wá padà picture tí wọ́n lò gangan tí wọ́n fi sọ wípé àwọn kíní lọ picture yẹn náà tún lò náà tún fi sọ pé Sharaffa Bello is now back to Sunny Ade stage kankan pé kíní àwọn èèyàn wa ń wò pé ṣé rọ́ ni àbí òótọ́ ni lẹ́yìn gbogbo ariwo yẹn so wọ́n ṣe èrò wa pọ̀ ní Sunny club níjọ́ tá à ń wí yìí èrò pọ̀ mo fẹ́ wò so bí wọ́n ṣe ń náwó fún Sunny náà ń dáwó bò mí wọ́n ṣe ń náwó fún Sunny náà ń dáwó bò mí so inú mi sádùn ṣá bí mo ṣe padà sí ibẹ̀ yẹn kò pẹ́ kò ju nǹkan bíi 6 months bí Sunny ṣe kó mọ́tò jáde nìyẹn 180k 180b wọ́n ṣe kó jáde nìyẹn bó ṣe fún gbogbo àní. àwọn ètò kò ṣe wá sọ̀rọ̀ mọ́tò rárá gbọ́dọ̀ tún bá wọn ṣe fọ̀rọ̀wérọ̀ ṣọ́mọ́ mọ̀ fi ìyẹn lẹ̀ ni. bóyá ó escape mind wọn ni. kò sẹ́ni tó bóyá ọ̀rọ̀ yẹn lọ́rí ìlò focus so ó padà ṣètò mọ́tò fún. ó ṣètò mọ́tò gbogbo wa pátá la gba mọ́tò. ọ̀wọ́n ta nígbà tẹ ọ̀wọ́n ta ló wà ní ẹgbẹ́ ńgbà yẹn. Matthew Ọlọ́jẹ̀dé gba mọ́tò. àwọn sọ rárá náà bàbá Fẹ́mi owó ìlọ náà gbà. owó mòye lágbà kí náà ṣe ń pe Michael Babalọ́lá ó gbà Jàkó gbà Jàkó ó gbà
bọ̀ kí lè tó mọ́tò yẹn kí lè tó orí ẹ̀ ṣé. kò sí ètò kan lórí ẹ̀ yìí pé ó fún wa ni kẹgbà. ká gbà ni ṣé ọ̀rọ̀ mi yé yín sìn inú gbogbo adẹ̀ ló dùn tá a gbà so kí ló tún kù. ajẹ́ pé nǹkan tó sọ bọ̀ royalty wà ń kọ́. ṣé rí ti royalty yẹn àárí yẹn gbà mọ́ kò fún wa nìyẹn ṣùgbọ́n ṣéjà yẹn ṣe é jà nítorí pé Sunny nìkan ló sáìn pẹ̀lú TYC ló ti ọwọ́ bọ̀ tó bá gbà kọ̀ọ̀kan tó bá kàn fẹ́ lo ẹ̀mí Ọlọ́run ló kàn máa sọ fún wa pé. wọ́n tẹ̀ tó fún yín lọ́kọ̀ ayíkẹ́yẹ tí ń fi yẹn ṣé tí ẹ̀ rọ́bà ni. àti àrọ̀bà ni o. pẹ̀lọ́yẹ. ọlọ́yẹ ni tí àrọ̀bà ni so kò. ó lẹ́ ń gbé lọ play gbà yẹn. ó là ń gbé lọ sí play tó yẹ pé yìí gan tí n bá ti yọ báyìí àwọn èèyàn ti dá mọ́tò yẹn mọ̀ kankan Sharaffa Bello so ọlọ́run má bà wá jẹ́. àwọn tó wá sọ kó dà ń pé ó fẹ́ rẹ̀ yín tẹ́ fi wá padà fẹ́ gbẹ́lẹ̀ ń pé ṣé bá mi mú nìyẹn náà torí àsìkò ṣé. ọlọ́run má jà ṣàárẹ̀ ọlọ́run má jà ṣàárẹ̀ kò síbi tí ogun ò sí ṣùgbọ́n èmi gan ò tètè mọ̀ mo sáré pé nínú báǹdì kò ju bí 6 months mo máa ń sábà sick kankan lọ́jọ́ ìyá lọ play ní ilé Ifẹ̀ ni fún ọba Adésọjí Adérẹ̀mí gbàyẹn wọ́n ṣe birthday mo wà lórí stage tí mo ń play gbogbo ara mi ó wá ń gbóná gbogbo ara mi ń gbóná òyì fẹ́ máa kọ́ mi kí ló ń ṣẹlẹ̀ bá rẹ̀ bọ́ jìtá bá ra gbé sílẹ̀ so Sunny bá ní kán mú mi lọ sí the nearest chemist tó wà ní area àwa lọ ṣùgbọ́n ká tó dé chemist yẹn mo kàn ṣe mímọ́ so ṣùgbọ́n mo sá gba paracetamol mo sá lò ó mo tún padà sí stage pẹ̀láyọ̀ ẹni tó assist mi gbà yẹn kí lórúkọ bàbá yìí náà kí mo ṣe gbàgbé orúkọ ẹ̀ náà so ìyẹn ló gbé jìtá tó wá tó ń play ṣùgbọ́n kò ju nǹkan bíi 15 minutes tí mò ń play kí ni ìbá tún dé kí ló ṣẹlẹ̀ n bá bọ́ jìtá n bá gbé sílẹ̀ bí mo ṣe gbé jìtá yẹn sílẹ̀ ní bá lọ jókòó apáàkì mọ́tò sí ẹ̀yìn wọn ni n bá jókòó ara mi tún ti wálẹ̀ wọ́n ń play lórí stage èmi náà tún ṣe báyìí nínú mọ́tò tí mo jó ṣé rí lọ́ọ̀kan ṣáà ta fi play tán nígbà tá a wá play tán tá a wá ń lọ ní Sunny bá wá dá mọ́tò wa dúró káà ló wà ló bá ní Sharaffa kinní kan irú Ọlọ́run ni ò sí o irú ènìyàn wà o kinní kan ó rò pé mò ń pretend ni wẹ́ẹ̀ àṣà lọ́njọ́ yẹn so lẹ́yìn yẹn ṣe rí ọ̀rọ̀ tó wá sọ yẹn ó wá tọ́ọ̀ṣì nígbà wo pé pẹ̀lú gbogbo mo ti ṣe tó ṣe nínú báńdì yìí náà ẹ jẹ́ kí èmi náà lọ jókòó mi gbọ́dọ̀ fi ẹ̀mí mi ṣùgbọ́n mi ò tí ì mọ̀ pé èèyàn ló wà ń di ẹ̀ngbà yẹn